Alhaji oyè apẹ́ lórí ẹ ti di Àgbàkin Abọ́bagún àti ilẹ̀ Yorùbá land lápapọ̀. Alhaji kí ni ó ṣe jẹ́ pé wọ́n sọ pé ẹ̀yin ni oyè yìí kàn o kẹ́ wá di Àgbàkin ilẹ̀ Yorùbá. Àwọn orí aládé àgàgà ọba wa ní ìlú Kútà, ọba Ahmed Adékúnlé Oyèlúdí ẹlẹ́ẹ̀kẹta Màkàmà, àwọn ni wọ́n mọ tí wọ́n rí wọ́n tó sọ pé Àgbàkin ilẹ̀ Yorùbá yìí ó tọ́ sí mi àti gbogbo orí ládéládé tẹ́rí kàlẹ̀ látẹ̀kọ́. Inú mi dẹ̀ dùn pé nǹkan dáadáa náà rò sí mi, mo dẹ̀ láti gbà, mo dẹ̀ ti gbà. Oyè amọ́rí láṣẹ Elédùmarè. Alhaji àwọn òfin ẹ jẹ oyè yìí ní ìlú Kútà, Ìbàdàn dẹ̀ ní kí ni nǹkan tẹ́lẹ̀ tọ̀mọ́lẹ̀ sí fún wa nípa ilé yìí. Ó ń ṣe dandan kí wọ́n jẹ́ ọmọ ìlú bìkan kán tó fi joyè níbì kan. Ìwà àyàn láyé máa fi ń kọ lẹ́tà sí èèyàn pé wá joyè lọ́dọ̀ wa. Ó di kì í ṣe pé dandan pé mo gbọ́dọ̀ torí mo jẹ́ ọmọ Ìbàdàn mo gbọ́dọ̀ jẹ oyè nínú Ìbàdàn, àbí mo jẹ́ ọmọ Oǹdó mo gbọ́dọ̀ joyè nínú Oǹdó. Tàbá dẹ̀ ń sọ̀rọ̀ Ìbàdàn, mo ti joyè nínú Ìbàdàn rí. Inú Ìbàdàn mo ti jẹ́ aṣíwájú gbogbo onífújì ní ìgbà ẹ̀ lọ́hùn. Nígbà tí ọba wa Emmanuel Adéyẹmọ wà ní ibẹ̀, mo ti jẹ yẹn rí. Mo tún sì tún máa joyè míì náà nínú Ìbàdàn sí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí eléyìí tí mò ń jẹ lọ́wọ́ ni pé tí gbogbo tó ń jẹ ilẹ̀ Yorùbá ó ti yé yín. Inú mi dẹ̀ dùn pé bí wọ́n ṣe gbé wá mo tètè gbà. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rẹ́ tó jẹ́ Paramount King mi, Paramount King of Music tí mo jẹ. Ṣé mọ̀ pé yàtọ̀ sí pé kí wọ́n kọ́ lóhùn King of Music àbí King of Fuji àbí King of ó yàtọ̀ sí pé Paramount King. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilé ìṣeré Àgbàkin yìí Paramount ló jẹ́ lórí gbogbo ilẹ̀ Yorùbá. Alhaji ká tó wá máa lọ, kí ni pàtàkì oyè yìí? Pàtàkì oyè yìí náà ni pé ìtẹ̀síwájú náà ni ara oríire táwọn wálé ayé wá ṣe nìyí ká máa fi nǹkan dáadáa lọ wa. Ó ti yé yín ọ̀hún dẹ̀ ní fi ẹ́ joyè lásán jáde láì ní jẹ́ pé wọ́n rí ẹ pé o tó bẹ́ẹ̀ àbí tó lè ṣe ni àbí pé onírú wà tán lè fi torí ọlọ́mọ yẹ kí ìlú túká mọ́ ọ lórí. Wọ́n bá fi hàn joyè níbi kan tẹ́ni ẹ bá ṣe dandan wọ́n á pe ọba ìlú tí wọ́n ti fi joyè pé à kábíyèsí ṣẹ́ ń ró lóye yìí Ọlọ́run jẹ́ arírú ẹ̀. Àwòkọ́ṣe lọ́lọ́run dá èmi nípa àwọn ìwà tó dáa ká lè jọ ẹ ṣàjà máa ṣe dáadáa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ ọba kábíyèsí Oyèlúdé ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n fi mí jẹ Àgbàkin Abọ́bagún àyè.